Mo kí ó yá ẹ bá mi tẹ̀síwájú. mo kí Alàgbà, gbogbo ilé o. ẹ ṣeun. Ṣé gbogbo ilé ń gbọ́ mi? Akúkú ń gbọ́ yín dáadáa. Alàgbà Mo kí Ọ̀dẹ́dẹ̀ wájú. yìí. Bẹ́ẹ̀ Ẹ ni mà, ṣeun. mo kí gbogbo ilé mà. Ẹ ṣeun. Àgbà pẹ́ lórílẹ̀. Àṣẹ. Ó dàbẹ̀ ni pé àwọn ọkùnrin torí wípé a sá fún ojúṣe láti ojúṣe inú ilé títí dé ojúṣe ìta ló fi jẹ́ wípé ó ti rí bó ṣe rí. Tá bá wo ìtàn Jákọ́bù àti Ísọ̀, ó ní kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe, kàn fún mi kí n jẹ oúnjẹ yìí. Kí ló ń fọjọ́ orí ṣe? Kí ló ń fi ipò ṣe? Ìwọ fún mi lóúnjẹ kí n jẹun. Nígbà tí àwọn ọmọkùnrin wa tí wọ́n bá ti ń yan obìnrin ní ọ̀rẹ́ tó ti wá jẹ́ wípé ọwọ́ obìnrin ni wọ́n ti ń gbà, àwọn ò fi owó lẹ̀ fún ọmọbìnrin mọ́. Báwo ni obìnrin ò ṣe ní gba ojúṣe ṣe? Nígbà tí a dẹ̀ wò ṣùṣùn tá a sọ wípé ayé ọ̀làjú la wà, a fẹ́ bá a ṣe ń ṣe ojúṣe tá à ń ṣe nínú ilé tẹ́lẹ̀. Nítorí ìdí èyí, nígbà tí ọmọkùnrin ò bá ní àǹfààní àti fi owó sílẹ̀, obìnrin náà jára mọ́ṣẹ́, kò ní fẹ́ kí ọmọ òun kó lálàsí ohun tó yẹ kó ní. Láti ibi pẹ̀pẹ̀ kéékèèké bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló ti ń ṣẹlẹ̀ wá. Nígbà tí ẹ bá wo ti àwọn EndSARS tá a sọ wípé à ń ṣe, ǹjẹ́ ẹ lè bojú wẹ̀yìn? Ọmọbìnrin lẹ rí ni àbọ́mọkùnrin tó na ọwọ́ sókè tó ní EndSARS? Tẹ́ bá wo Aisha Yesufu, ohun títí ẹnìkan ló já geere nígbà tí wọ́n lọ bá àwọn sójà. Torí pé kí ni? Àwọn ọkùnrin ó dàbẹ̀ ní pàṣẹ ń mu ọmú títí dàgbà báyìí. Ọmú tá a dẹ̀ ń mu, ọmọ ló lọ mú, àmọ́ ọmú yẹn ti pá wa lórí. Ìgboyà kò sí ńbẹ̀ mọ́. A ti mu ọmú títí tá a fi dàgbà. Ìgbà tá a wá dàgbà báyìí, ọmú la tún wá ṣì ń mu. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Tẹ́ bá dẹ̀ wo ibi tá a wà yìí, a ní aró obìnrin ní agbára. Kì í ṣe wípé kí wọ́n lè gba ojúṣe ṣe, ṣùgbọ́n kí wọn náà kán lè nẹ́nu ọ̀rọ̀ láwùjọ ni. Kí wọ́n lè mọ̀ wípé àwọn náà lè ṣe nǹkan ni. Ká bá wo àwọn ọba ilẹ̀ Yorùbá, ìyàwó wọn lè sọ fún wọn pé jókòó síbí, kó jókòó. Torí pé kí ni? Obìnrin lè dá ilé rú tí ọkùnrin ò bá gbọ́, tí ò bá fi tobìnrin ṣe. Torí obìnrin ló mètò, obìnrin ló mọlé tò. Ṣùgbọ́n nígbà tí a ti lè ṣojúṣe ìta yẹn, obìnrin gbọ́dọ̀ bọ́ síta. Nítorí ìdí èyí la ṣe rí àwọn obìnrin míì, akíkanjú obìnrin, tí wọ́n dágájá nínú ilé, tẹ́nu wọn tún gbọ́rọ̀ níta lóde. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, èmi ni aláṣẹ àti olùdarí ilé-iṣẹ́ Save the Woman. Ẹ ní kí ló dé tó fi jẹ́ Save the Woman tí ò jẹ́ Save the Man? Torí pé a mọ̀ pé tá bá ti rú obìnrin ní agbára, obìnrin ló lọ́mọ, obìnrin ló nílé, àti rú gbogbo orílẹ̀-èdè ní agbára nìyẹn. Àwọn obìnrin wa la máa bẹ̀, a máa rọ̀ wọ́n ni. Wọ́n ní ẹni tọ́kùnrin bá ṣe dáadáa, kẹ́ lọ wo obìnrin tó wà nílé. Gẹ́gẹ́ bí aya tèmi nílé, ó lẹ́nu ọ̀rọ̀ níta, ó dẹ̀rọ̀ ọ̀rọ̀ nínú ilé, ṣùgbọ́n kò wá ṣe bíi pé kọ́kùnrin máa mọ ibi tó yẹ kọ́kùnrin wà tàbí kóbìnrin máa mọ ibi tó yẹ kóbìnrin ṣe dé. Ìyá wa tí wọ́n sọ lẹ́ẹ̀kan wípé àwọn ọkùnrin wọn kì í ṣojúṣe wọn. Òótọ́ ni, ibi tá a ti máa wò ó nìyẹn. Ó wá kù sí ẹ̀yin àgbà lọ́wọ́ kẹ́ ẹ dá wa padà
fẹ́ bá àwọn ọ̀dọ́ òde òní sọ̀rọ̀ torí pé kí ni àmọ̀tàn gbogbo ìtẹ́ ìsọ fún wa yẹn wa a ní láti jókòó gẹ́gẹ́ bí àṣà ìṣe Odùduwà ọmọ Yorùbá ká bẹ̀rẹ̀ láti bí pẹ̀pẹ̀pẹ̀ ibo láti ṣẹ̀ wá báwo la ṣe ń ṣe láyé ọjọ́ tó fi ń rí bó ṣe ń rí báwo la ṣe ń ṣe tékú fi ń ké bí eku tẹ́yẹ ń ké bí ẹyẹ tọ́lẹ̀lẹ̀ ń fọhùn bí ohùn tá bá ti wá rí bẹ́ẹ̀ ẹ máa rí pé láàrin ọkùnrin àti obìnrin a máa wá mọ̀ pé obìnrin lẹ́nu ọ̀rọ̀ kò ní wípé kó má ní ibi tí wọ́n lè bá dé káwọn ọkùnrin náà ká lọ sùn padà ká lọ tún èrò ara wa pa ká lọ ronú jinlẹ̀ torí àwọn bàbá wa tẹ́ ẹ sọ yẹn àwọn ni wọ́n lọ ṣiṣẹ́ lóko tí wọ́n mú jíjẹ mímu wálé ṣùgbọ́n nísìnyí láyé òde òní ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ó bá ti gbà lọ́wọ́ ọmọbìnrin kò lè dá aṣọ fúnra ẹ̀ sọ́rùn kò dẹ̀ fẹ́ ṣiṣẹ́ ọ̀lẹ ni ṣe ló ń káwọ́ gbenú torí ìdí èyí tá a bá ti ṣe tán láti ṣe ojúṣe táwọn bàbá wa ń ṣe ní ayé ìjọ́un tí wọ́n ń fi owó lẹ̀ owó ọbẹ̀ lẹ̀ owó tó tówó tí wọ́n rán ọmọ lọ léèwé tí wọ́n sanwó léèwé ọmọ ẹ máa gbọ́ lóde òní ọ̀pọ̀lọpọ̀ obìnrin 70-80% ló jẹ́ pé àwọn ni wọ́n ń sanwó léèwé ọmọ kí làwọn ọkùnrin wọn ń ṣe ó ti wọ́ wá nìyẹn o ẹ̀yin ìyá wa ẹ ṣé púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ yín ẹ ṣé mo dúpẹ́ ẹ kú ohùn gbogbo bẹ ṣe ń yànnà náà ọ̀rọ̀ yẹn ni mo ń farabalẹ̀ gbọ́ ó dàbí ẹni pé ẹni tí tó sì mókè lórí ọ̀rọ̀ yìí òun náà ni òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀ àlejò mi láti Los Angeles tó jẹ́ pé kódà wọn ò tí ì jẹ breakfast láàárọ̀ ìtorí mi náà ṣe dá orun mọ́jú nígbà tán gbọ́rọ̀ yẹn kalẹ̀ wọ́n sọ wípé ọ̀rọ̀ obìnrin nìkan ni wọ́n sọ ọ̀rọ̀ náà ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi ní àṣé odùfá tó jábọ́ sórí ọpọ́n àwọn obìnrin ni odùfá náà tá ń kì lọ́wọ́ báyìí ǹjẹ́ ọkùnrin ní ká bá wí ni àbá àwọn obìnrin ọ̀rọ̀ pàtàkì là ń sọ lónìí o if you've just joined me you are on a program called Àgbà Kò Ní Tán Nílẹ̀ Oòduà and the topic for today Yoruba men, leadership and the future of Yoruba nation. That's what we've got today. And so far, we are looking at the trend. I would say what we can remember. It seems as if not a lot of people apart from myself can remember the days when my own father will not sit at the same table and eat with my mother, and that doesn't mean they didn't love each other. Màmá mi máa ṣoúnjẹ àgbẹ̀ sórí tébù fún ọkọ ẹ̀ ní abomi wẹ́wọ́ fún oníjókòó ní ẹ jẹ́ ká máa jẹ. Ó dẹ̀ ní ẹ wá gbé àwo yín ẹ wá palẹ̀ mọ́ kò sí tó jọ. Mo dẹ̀ rántí ìyá mi náà ẹ ṣe rí ibi tá a gbé dé yìí nísìnyí ni pé ẹ wò ó kódà bí ọkọ tó bá fẹ́ fẹ́yàwó láyé ìsìn tá a wà mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Ọ̀dẹ́dẹ̀ yìí tí wọ́n rán mi létí bó ṣe yẹ ká ṣe é. Àwọn obìnrin púpọ̀ kódà àwọn san kọ́bọ̀ lórí wọn ní nìkan sanwó orí o àtàrí wọn fi lẹ̀ iṣu wọn fi lẹ̀ wọn dáná lórí wọn rárá. Gbogbo tó ń jẹ́ ìkàrò kò sí lórí wọn torí pé mo ti wà níbi tán ti pè mí kí wọ́n bá wọn dá sí ọ̀rọ̀ ìyàwó rí tí ìyàwó ó lóun ti ra gbogbo nǹkan àná ó ní wọ́n ibi tí mo fẹ́ fọ̀rọ̀ sí ni ó ní níṣe ni wọ́n máa ń ra ilé ọkọ gbé ọlọ́màjà káwọn òpònú jọ lóbìnrin ó níṣe náà ń ra ilé ọkọ gbé
gbogbo ń tán kọ sórí líìsì fún pé kí wọ́n wá fi dáná òun ló lọ rà òpònú ayírádà. Kí ni mo fẹ́ sọ? Èèwọ̀ gbogbo nǹkan tó jẹ́ èèwọ̀ òun ni à ń tọwọ́ bọ̀ àwa ìran Ifẹ̀ Oòduà. Àwọn ọkùnrin wa máa tún sọ, tí ọkùnrin bá dúró báyìí kóbìnrin dúró lẹ́gbẹ̀ẹ́ ni kó jìnnà sí wọ́n jọ ṣe tiwọn. Gbogbo la níṣẹ́ tó lódùmarè rán wá ṣe o. Bẹ́ẹ̀ ṣe eré mi ń sìn, ọkùnrin kan ò lè dẹ́rù bà mí, èmi rò kì í dẹ́rù bo obìnrin dọkùnrin. Ọmọ tọ́ mi. Abẹ́ gbọ́, mi ò ń bá ọkùnrin du ipò torí ibi tí mo bá jókòó sí gẹ̀rẹ̀jẹ̀ là ń bá gbà ìyá ẹ̀ ní mi lọ́jọ́kọ́jọ́, kó bá jù mí lọ́dún 25. Mo dúró ní dúró ìjókòó ìyá ni, mi ò wá ipò ọkùnrin. Ohun mo ṣe sọ, gbogbo ẹ̀yin ọkùnrin ẹ̀ ní fún wa lówó ọbẹ̀. Tábà ti ní Yorùbá nation báyìí, pọ́lísì kan nìyẹn. Ọkùnrin tí ò bá ti fún wa lówó ọbẹ̀ á gbé lọ sí ọ̀dọ̀ ọba. Ọlọ́run jẹ́ kí àwọn ọba yẹn náà bá wa dá sí kọ́ má tún ní kí ló dẹ̀ ṣe tá à lọ́wọ́ owó ká ṣe bẹ̀ tọ́kọ̀ ò bá ní. Orí kọ̀ọ̀kan náà ni wọ́n, inú ọ̀rá kan náà ni inú ibi kan náà dá gbogbo ọ̀rọ̀ wọn dà sí. That's another issue. Bẹ́ẹ̀ bá lọ fọ̀rọ̀ yín lọ ọkùnrin, á ní ìyàwó tóun kì í béèrè owó ọbẹ̀ o, kì í béèrè owó ọbẹ̀ o. Ìyàwó òun fáìfáì, ó ti ṣe kíní, ó ti lọ sọ́jà, ó ti ṣe kíní kankan. Ta ni ká wá bú báyìí? Ta ni ọ̀dàdá tó dá yìí sílẹ̀ bí ó ṣe àwọn obìnrin mámádì mámà? Àwọn obìnrin wọn yẹn ká fohùn ṣọ̀kan, wọ́n ní ká máa fohùn ṣọ̀kan ká sórílẹ̀-èdè, ká fohùn ṣọ̀kan lórí ọ̀rọ̀ ọbẹ̀. Tábà tí ọkọ bẹ̀ lórí ọ̀rọ̀ owó ọbẹ̀, ká fohùn ṣọ̀kan. Òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀, ká fohùn ṣọ̀kan lórí ọ̀rọ̀ owó ọbẹ̀. Àwọn ọkùnrin wa bẹ̀rẹ̀ sí ṣe proper men lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ṣe proper men. Tó kí n tó tẹ̀síwájú, mámádì mámà, owó ọbẹ̀ ṣé kò yẹ ká fohùn ṣọ̀kan káwọn ọkùnrin lè ṣe bí ọkùnrin? Ẹ bá mi dá sí. Ẹ ṣé mà, ẹ kú ohun yìí ò ní bàjẹ́ mà. Ṣé rí lórí ọ̀rọ̀ owó ọbẹ̀ tẹ́ sọ yìí? 13 ni. Even nínú àwọn tó wà nínú prógrámì tó jọ́kùnrin, èwo ló lè sọ pé kò tó jáde ó fowó ọbẹ̀ sílẹ̀? Àwọn tá à ń fèsì jù láwọn àtàjọ́bìnrin nìyẹn. Káwọn ọmọdé, àwa la máa tọ́jú wọn. Tó nǹkan bá tún dé àtúnà tẹ́lẹ̀, ṣé kò sí nǹkan tá a fẹ́ jẹ ni? Àwa náà nìyẹn o. Ráwa, Ọlọ́run má jẹ́ kó fún bàbá pààrọ̀. Tábà dẹ̀ sọ wọn láwọn àwọn lólórí, káwa wá máa sọmọ ọ̀dọ̀. Á fún wọn lóúnjẹ, á fún wọn ní mímu. Tán bá ti dání ó dẹ̀ bá mi wá 500 kí n fi sápò. Kí ló dé ṣàṣẹ wọn ni? Ṣé báyìí wọn à ní fún ṣàṣà nínú àwọn prógámù yìí gan ẹbí àbí wọn? Ṣé wọn fowó ọbẹ̀ ẹlẹ́kan tó kúrò lé? Bẹ́ẹ̀ ni gbogbo wa ló bá wí. Ẹ jẹ́ káwọn ọkọ wa ká máa fi ṣètò obìnrin. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ kan. Even tẹ́ bá fún ìyàwó yín ní 5 naira, àlùbáríkà ló máa ń jẹ́ nínú owó obìnrin. Ṣùgbọ́n àwọn ọkọ wa ò gbàgbọ́ mọ́, káwa máa bọ́ wọn ní kánde kánná sẹ́lẹ̀. Àwọn ilé bí máa ń ráwọn obìnrin kan tó máa ń dájú, omi lè bu omi sínú abọ́ kó gbé sí dáínì, á ló ń jẹ mi, àti ìwà àti àní, kí ló dé kí ẹ tó wọ̀ bẹ́ẹ̀ lẹ̀ ní ẹ̀rẹ̀ fẹ́ jẹun. Ìyẹn ti ṣẹ̀wọ́n nìyẹn o. Ṣùgbọ́n ẹni tó ń ṣe yẹn ọmọ ọ̀dọ́ ni, wọ́n máa take it for granted. Wọ́n ti wá sọ di duty, wọ́n á wọlé ni. Kí ló wà ńlẹ̀? Kí la rí jẹ? Wọn kò wọlé o. Dandan ni káwọn ọkùnrin wa máa gbọ́. Wọn kì í fi ẹnu jẹ́ olórí. Nǹkan gbọ́dọ̀ wà lápò kókó ló fẹ́ jẹ́ olórí. So kí gbogbo wọn máa fowó ọbẹ̀ ẹlẹ̀, ẹ̀yin dádì wa bàbá wa tó wà lórí program ẹ máa fowó ọbẹ̀ ẹlẹ̀ ńlé ẹ ṣàánú wa. Obìnrin ò wá sí ìyẹn ṣàánú. Nítorí ẹ̀ náà làwọn náà sọ pé àwọn náà fẹ́ di olórí. We have what it takes to become a leader. That is one thing you people should know. So give us chance. Ẹ máa fún wa lówó ọbẹ̀. Owó ọbẹ̀ yẹn àlùbáríkà ní lọ́wọ́ wa. Ẹ ṣé mà. Ẹ ṣé. Mámádì mámà, orin kan wà. Wọ́n ní owó ìwòrò owó la fi ń ṣọkọ owó. Bẹ́ẹ̀ ni. Owó ni o. Kán fún wa lọ́wọ́ wọn. Owó náà fi ń ṣọkọ. Owó náà fi ń ṣolórí.
The most important role a Yoruba man has got is to be the head of the household. I thank Ojise Ishedale for emphasizing that, because good governance starts from the home. A proper man must be enabled to be the leader of his home. Should that man have all it takes to be the head of the household? Not necessarily, but that man should demonstrate genuine desire to be the head of the household. That's very important. One for ajojo. Ṣùgbọ́n if you are not able to afford, or if you are not able to 100% be a leader of your home, demonstrate genuine desire to do so, so that in dealing with your partner or partners, they'll be able to say, when Baba Lagbaja has, he always will do, but when he hasn't got, because all these leaders of Yoruba land of the past, they had women by their side too. Let us say, so far, an important resolution from this program is that when the new Yoruba nation is in place, there should be a policy that every woman must get owo obe, chop money. That's the first thing. Therefore, ó pọn dandan torí ní ìmọ̀ràn ti tèmi ó gbọ́bẹ̀ tí àwọn ìyàwó wa nǹkan àpọ́nlé ni bó ti wù oyè owó adúrú owó tóbìnrin náà bá máa pa ẹ̀tọ́ ni kí ọkọ kó fi owó ọbẹ̀ lẹ̀ fún ìyàwó gẹ́gẹ́ bí nǹkan àpọ́nlé. Tá bá fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ ṣùnùkùn á rí mọ̀ wípé àwọn ìyá wa láyé àtijọ́, irú fún àpẹẹrẹ ìyá mi láti ìdílé ìyá àti ìyá mi àti ìyá bàbá mi ní ìdílé bàbá, àwọn méjèèjì wà tó jẹ́ pé wọ́n ní owó ju ọkọ wọn lọ. Nítorí irú ilé tí ìyá bàbá ti tèmi tí wọ́n ní, ilé ọ̀hún tó bí méjì ilé ibi tí ọkọ tí wọ́n ní. Èmi dẹ̀ mọ̀ pé ìyá bàbá ti tèmi, ìyá olóbì ló máa ń pè wọ́n láyé àtijọ́ nígbà tí obì tó jẹ́ pé òṣùwọ̀n òwò ńláńlá ni, òṣùwọ̀n òwò ńlá bàtàbàtà. Ṣùgbọ́n bó ti wù kórí, irú owó tóbìnrin náà bá máa pa, ìbáà jẹ́ pé òun ìyá lọ́jà, ohun ẹ̀tọ́ ni fún ọkùnrin tó pèrè ẹ̀ ní baálé ilé, tó pèrè ẹ̀ ní olórí ilé láti máa sọ pé ìyàwó tèmi gbà owó obìnrin gẹ́gẹ́ bí ohun àpọ́nlé. Fún àpẹẹrẹ ní ẹnu ìjọ́ méjì ìyàwó mi ní ọdún kan tá máa ń ṣe níbà tí ń jẹ́ Thanksgiving ní àdúgbò wa ń bí. Ọdún ọ̀hún wọ́n máa ṣe gbá ṣàgbọ̀n sí tọ́kí nǹkan báyìí fún mi ní ATM card o nítorí kí bàá lè rẹ gbá lágbọ̀n. Èmi mọ̀ pé ìyàwó mi ní owó ọ̀hún láti rà, ṣùgbọ́n kí ni, torí pé ó fẹ́ fi mí sí ipò gẹ́gẹ́ bí olórí náà ló ṣe béèrè lọ́wọ́ mi pé kí n fóun ní káàdì kóun bá lè ra àwọn nǹkan tí a máa fi ṣe Thanksgiving. Nǹkan tí wọ́n ń pè ní baálé ilé nìyẹn. Ìyàwó òun gan lè ní owó yẹn kó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, ṣùgbọ́n ọkùnrin láti lè fi ara ẹ̀ sí ipò kó máa pọ́n ìyàwó ẹ̀ lé pé gbà. Torí nígbà tó bá tí ọkọ bá fún ìyàwó lówó ọbẹ̀, àìmọye oríṣiríṣi nǹkan míì tíyàwó máa rà láì béèrè lọ́wọ́ ọkọ láti fi tún léṣe, láti fi tọ́jú ọmọ. Àwọn àpọ́nlé bẹ́ẹ̀ yẹn ó ṣe pàtàkì fún ọkùnrin láti máa ṣe fún ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí olórí ilé. Ẹ ṣeun. Ẹ ṣe nínú ètò yìí sìn àti rí nǹkan bíi méjì sí. Lákọ̀ọ́kọ́ a máa gbowó ọbẹ̀, lẹ́ẹ̀kejì
àwọn obìnrin a gbọ́dọ̀ fi àwọn ọkùnrin wọ̀nyí sí ipò àti ṣe baálé ilé ó di méjì. Ìkẹta, àwọn gan gbọ́dọ̀ ṣe baálé ilé ṣó di mẹ́ta báyìí. Lákọ̀ọ́kọ́ kó fún wa lówó ọbẹ̀. Lẹ́ẹ̀kejì kí àwa náà fi wọ́n sípò baálé ilé. Àwọn obìnrin púpọ̀ wọn ní fi ọkọ wọn sípò baálé ilé, wọ́n ti lọ ṣebẹ̀ kalẹ̀, wọ́n ní béèrè kọ́bọ̀, obìnrin tí ò bá ní ńkọ́. Ó ṣe pàtàkì ká fi wọ́n sípò baálé ilé. Wọ́n ní o, wọ́n ní o, àbẹ́ ẹ̀gbọ́ gbogbo wọn gbọ́ ní ká máa béèrè ATM káàdì wọn sì ká béèrè lọ́wọ́ tó ATM káàdì ẹ̀ wá kí n lọ fi ṣe oúnjẹ bó bá ti rẹ̀ di méjì. Àbẹ́ rí bẹ́ẹ̀ yẹn kọ́. Mama di mama ṣe ibi tọ́rọ̀ dé. Ìkẹta kan jẹ baálé ilé. Àwọn ipò tí à ń wò yìí, àwọn ipò táwọn bàbá ńlá wa tí wọ́n ti ṣe ni wọ́n á máa fowó ọbẹ̀ ilẹ̀. Inú mi dẹ̀ dùn pé a sì rí méjì mẹ́ta Ayọ̀dèjì ti fowó ọbẹ̀ ilẹ̀ lọ́sàn-án yìí bó jẹ́ pé 50 naira ló fi ilẹ̀ tí ò ṣe ra fùfú wọ́n sì fi ilẹ̀. Abẹ́ẹ̀kọ́. Kábíyèsí máa rárá o. Tí ò ṣe ra fùfú ó sì fi ilẹ̀ náà. Wọ́n ní ó kéré ló sọ ní dáhùn. Abẹ́ẹ̀kọ́. Ìkẹrin nínú ọ̀rọ̀ ni pé ká gbà wọ́n bí ó ṣe yẹ kí wọ́n rí. Abẹ́ẹ̀kọ́. Now, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. If you just join us, we are looking at a very important topic, Yoruba men, their leadership role, and of course, the future of Yoruba nation. We have looked at a number of issues, including the failure of the men to be proper men, to meet our expectations. And we've looked to the right, we've looked at the role the women failed to play to enable our men to be proper men. And so, who is a proper man? Number one, a man who gives chop money. That's a proper man. That's the beginning. When this man gives chop money, we women, we are enabling the man to be the head of his household. And by so doing, we are also enabling the man to take pride in his role as a man. So it's going back to what Ojisha Ishedale said at the beginning. That's everything. Where we are today, I'm trying to find a way to say it's not our fault, we women, that it is these men who just don't want to do anything. But as you see, Ojisha Ishedale said, we women, there's no way, whether we are the wife or mother, that we don't have a particularly important role to enable the leadership. The leadership we're talking about is not about exclusivity. It's about the integrity well-deserved in our own best interests, to see our men fulfilling, as Alagbodede said. If you look to the Bible, Yorubas access information wherever. We are not anti or too pro. Wherever knowledge is, through that we get understanding. And wherever knowledge and understanding are, we find wisdom. So let's move on, and I want to invite Barrister Ogunrinde. I'm sure he's in the studio. What have you got to say to all of this? We have already got 5 resolutions. Let's see if you can add more. Over to you, Barrister. Leader. Yeah. Barrister, where are you? I'm here. Oh yeah.
The issue of leadership, Ọlọ́run ti fi ọkùnrin ṣe olórí, and nothing can change that at all. But like I always say, wípé if the man is the head, obìnrin is the neck, and without the neck, orí yẹn ò lè dúró. So I always agitate pé look, there was a collaboration in a family. It's not about owó ọbẹ̀ ló make a family. I have people that wọ́n fowó ọbẹ̀ sílẹ̀, yet the women can still be very cantankerous and very difficult at the same time. So what matters is the ìfẹ́ tí ó wà láàrin ọkùnrin sí obìnrin. So many years ago, tó jẹ́ pé ìbọ̀wọ̀ fún ó wà fún ọkùnrin. Once that is established in a home, kò síbi tí obìnrin ò lè dé, kò síbi tí ọkùnrin ò lè dé at the same time. So what the most important thing ni pé ìfẹ́ ló ṣe pàtàkì jù. So the very first thing to be established to build a home, to build a man, to build a woman is ìfẹ́. Because tí o bá sífẹ́, wọn ò bá fowó ọbẹ̀ lẹ̀ o, kàn fowó ẹbí lẹ̀ o, kàn fowó ẹbí lẹ̀ o, kò lè sí nǹkan kan náà. There will still be confusion in a home, and in our town, and in our city, and in the whole Yoruba land at the same time. So the very first thing should be ìfẹ́. Ìfẹ́ is a tongue. Ìfẹ́ ló ṣe pàtàkì jù. Because that is the foundation of everything. So kò ní sí pé ẹnìkan jù kan lọ, mo jù mí lọ, ó jù mí lọ, kò ní sílẹ̀ pàápàá. Ṣókí lọ bí oge, èmi kò rí jù báyìí lọ. Ẹ ṣé máa ṣe sá. Ǹjẹ́ ọ̀rọ̀ ìfẹ́ tá ń sọ yìí, ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ ìfẹ́ o. Torí tó ń jẹ́ ìfẹ́ ní ìlànà àwa àbínibí. Ìfẹ́ obìnrin tó máa ní kí ọkọ ẹ̀ má wojú obìnrin míì torí òun nífẹ̀ẹ́. Èyí ò sí nílànà wa. Ẹ jẹ́ ká yànnàná ọ̀rọ̀ ìfẹ́ tẹ̀ ń sọ yìí o. Yorùbá ní èdè kan tá ń pè ní aláṣọkan. Ìfẹ́ aláṣọkan, obìnrin kódà kò fẹ́ rí àbúrò ọkọ kó wá súnlé fúnjọ́ kan. Ìfẹ́ náà là ń pè o. Kódà kò fẹ́ kí ọ̀rẹ́ òun gan kó tiẹ̀ kọjá wájú títì nítorí pé ìfẹ́ tẹ́ gbé kalẹ̀ yìí, ṣé ìfẹ́ ni o àbí ìgbàgbọ́ nínú ẹni tá a pè lọ́kọ? Ìgbàgbọ́ nínú ẹni yẹn. Ṣé rí nílẹ̀ Yorùbá, kódà mi gbọ́ ń pa mi tiẹ̀ gbọ́ káwọn ìyá mi kankan máa sọ̀rọ̀ tó jẹ́ pé àwọn nífẹ̀ẹ́ ọkọ torí pé kò tiẹ̀ sí tó jọrú ẹ̀. Ẹ jẹ́ kí mo rántí pé alàgbọ́ Dédé yìí sọ̀rọ̀ ọkọ àtaya. Láyé àtijọ́, wọ́n bá fi ọkùnrin, wọ́n bá wá obìnrin fún ọkùnrin, wọn wá fún torí ìfẹ́. Wọ́n wá fún torí ìfẹ́ ó tí o. Kódà ó lè má tiẹ̀ mọ ọkùnrin yẹn rárá, bó lẹ ti fẹ́ rí ìfẹ́. Àbí irúfẹ́ wo là ń sọ? Ètò kí ọkùnrin kó lọ lé ọkọ àti ètò kí a fẹ́ aya fún ni. Ìgbà míì àwọn obìnrin wọn máa ní àwọn ò fẹ́ kílé àwọn dàrú. Gbóná ti rí ilé wọn, ilé ọkọ náà là ń lọ, wọn nílé aya. Àmọ́ pé ilé aya kọ́ o, ilé ọkọ náà pé. Ẹ jẹ́ ká gbé yẹn sí nítòótọ́ lóde ìsẹ̀yìn. Ìfẹ́ tá à ń sọ yìí, ojoojúmọ́ ni wọ́n fi ń kéde ní ṣọ́ọ̀ṣì, wọ́n fi ń kéde ní mọ́ṣáláṣí, wọ́n fi ń kéde. Àwọn tí ò tiẹ̀ rebi kan wọ́n fi ń kéde. Ṣùgbọ́n wọ́n ṣe ń pariwo ìfẹ́ yìí sí ni wèrè ìfẹ́ yẹn ń ṣe wọ́n. Àwọn aláṣọkan obìnrin,
is because Alashoko means selfish, greedy. They only want everything to be theirs. We didn't meet that in our background. No. So, whilst we are looking at the past, we are looking at today. We cannot say the past must be held down to prevent today. But let us clarify it. Thank you, Barrister Ogunide. Barrister Ogunide highlighted the word love. I have no iota understanding of what he means by that. Because to be a man married to a woman is what I call a divine occurrence. It's got nothing to do with love. Because that is why our men get into trouble. And that is why the women go crazy too. This love business, the old, and what we've got today. I have many casualties that I come across every day surrounding this word love. So let's look at raw, cold relationship. It's a business arrangement. A business arrangement. A man gets into the life of a woman for the two of you, for the family to prosper. To prosper. That is what it is. It's to prosper. And the emotional issue has to be kept to a minimum, to a bare minimum on both sides, be it man or woman. But this word, I will set it aside because let's face it, we have come across women who will be exported from Nigeria to UK. Please be exported from Nigeria to UK. And they've never met the man before. Can you call that love? Business arrangement. The business arrangement. And they will even do more than the one that you call love. So this love business, Ejo, Lede Yoruba, ìfẹ́ yìí, ìfẹ́ yẹn ó yàtọ̀ síra wọn o. But nevertheless, as I said, today, everything people believe is based on love. But as I said, if we can understand that the love, often it's a suitable basis for wickedness on the part of both. This bit, I love you. I'm a traditionalist. I know how many women will contact me because they love a man looking for potion to put in their food. And they love potion, ogun, love. I know how many will be asking for padlock, mama di mama, to lock the man up. So we've got to be careful about this love business. But let's say the practicality is, it is ordained. I don't know the Bible, I don't know the Quran, but there's nothing as far as Ifa is concerned, which is the text that guides Yoruba that says, thou shalt love a man you're married to. No, I haven't come across anything of that. It talks about Iwakwele. It talks about good character. It talks about good character. It doesn't talk about love. So that's really sharing Yoruba ancient. And I'm going to some of my, I have not come across that, oh, when Orunmila married his wife, they loved each other. No, I never heard about that. We just heard Orunmila wayawo, olobikan, oje yambi, that's all we hear. So maybe that's silence. Let's move on to say, it's a very warm welcome to you if you've just joined us. Today, Yoruba leaders, a man or a woman most competent for the role we've got ahead of us. That's the next segment I'm going to look at. Now, let's go around.
We heard enough about the challenges we have faced. We heard enough about the traditional role. We've heard enough about the biblical role. We've heard enough about the modern role. We've heard enough about the roles and responsibilities. But let's move to today, Yoruba Nation. What sort of leadership style do we need? Will the leadership style best come from a man? Will the leadership style best come from a female? Or it doesn't matter, because so far the evidence suggests that the women are more of leaders today than the men. Certainly that is what is here. But before I move to the segment of who is best to be a leader, maybe I've got other people who want to comment on this. Zoom, please. Otherwise, I'll mute everybody. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀yin náà ni mo fẹ́ pè ká dá sọ̀rọ̀ yìí. Ẹ̀yin gan ni mo fẹ́ pè ẹ bá mi kí lè kẹ́ júwe ara yín, kí lè rí sọ sí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí tá a gbé kalẹ̀ yìí. Ẹ ṣé o ìyá wa Erelu Olódùmarè kò ní jẹ́ kó bàjẹ́. Àṣẹ. Orúkọ tèmi ni Babawo Ifájìmí Adésóyè ní ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ ṣeun. Mo ṣẹ̀ṣẹ̀ ń join yín báyìí ní láìpẹ́ torí díẹ̀. Ṣùgbọ́n lórí ètò tí à ń bá bọ̀, Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́. Àṣẹ. Ilé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa Ẹlẹ́dàá ò ní jẹ́ kó bàjẹ́. Àṣẹ. Gbogbo bí yóò ti ṣe dáa tí ilẹ̀ Yorùbá ó tò, ọwọ́ àwọn àgbààgbà wa náà lọ́wọ́ Bẹ́ẹ̀ni. Oòduà àtẹ̀wọ̀nrọ̀ yóò sì fún wa ṣe. Àṣẹ. Àárín àwọn bàbá wa, àwọn ni kí wọ́n fi inú konú, kí wọ́n fi ikùn lukùn, nítorí pé Yorùbá ti ń sọnù. Yorùbá ti ń sọnù. Wọ́n ní kì í jẹ́ ti bàbá tọmọ. Àwọn àgbàlagbà ní kọ́mọ làálàá. Lábẹ́ bó ti wù kó lè rí ohun kan tó jẹ́ nǹkan Yorùbá wọn bàbá wa, tó jẹ́ ti àwọn bàbá wa, kò yẹ ní ohun tó yẹ ká lè sọ pé a ó tàdánù. Àwọn bàbá wa ti ta ọjọ́ ọ̀la ọ̀pọ̀lọpọ̀ ọmọ. Ó mú kí gbogbo nǹkan rí bó ti ṣe rí yìí. Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́ o. Àṣẹ. Ilé ọ̀tọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kó bàjẹ́. Gbogbo èròǹgbà wa lórí kí ilẹ̀ Yorùbá kó lè bá a gòkè, lórí ká lè bá a bọ́ kúrò lóko ẹrú, lórí kí ilé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa kó lè bá a ní ìyọrísí rere, Olódùmarè yóò jẹ́ kó wá sí ìgbésẹ̀. Ẹlẹ́dàá kò ní jẹ́ kí ọ̀rọ̀ wa, Ẹlẹ́dàá ò ní jẹ́ kó. Ẹ ṣeun láti Ògbómọ̀ṣọ́. Ó dàbẹ̀ pé ní àti Ògbómọ̀ṣọ́. Wẹ́rẹ́ náà tí mo ti so ibi tá ẹ bá dé yìí náà tí mo ti dá sí yìí, Olódùmarè yóò sì fún wa ṣe, yóò jẹ́ ká ní àṣeyọrí ayọ̀. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa ò ní bàjẹ́ o. Ṣẹ́rí àbọ̀rú àṣẹ mo fẹ́ bi yín gẹ́gẹ́ bí ọkùnrin ní ìlànà àwọn baba ńlá wa. Kí ni ipa tí ó yẹ kí ọkùnrin máa kó lórílẹ̀‐èdè Yorùbá láyé àtijọ́? Nísìnyí gan, kí ló yẹ kó ṣe rí? À ń retí wọn pé wọn ẹ ṣe ọkùnrin ló ní ipa tó kó. Ọkùnrin ló ní ipa tó pọ̀ jù láti kó, bẹ̀rẹ̀ láti inú ilé títí tó fi dé agboolé, tó fi dé àárín àdúgbò, tó fi wọ àárín ìlú, tó fi dé orílẹ̀-èdè. Ọkùnrin ló ní ipa tó pọ̀ jù láti kó. Nítorí pé ìwọ̀nba ní agbára tí obìnrin ní láti fi ṣe àtìkò. Lóòótọ́ àwọn ìyá wa ni wọ́n bí wa. Àwọn ìdí tí wọ́n yọ sí ẹ̀yìn. Bí ọkùnrin ti wulẹ̀ kẹ́pọ̀ tó kí wọ́n máa ṣe tí wọ́n bá ti lè yọ tóbi sẹ́yìn kò sọ̀rọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n ipa tó kù
kó ló yẹ kó pọ̀ jù gbogbo ilẹ̀ tó gbogbo orílẹ̀-èdè tó dàrú ilé mójútó lè rẹ̀ gbogbo ilé ni gbogbo ẹ̀dá tó bá ti lè wà tó bá ti jọkùnrin tí ò bá ti lè mójútó lé àti lè mójútó rọ̀ lù ọlágbà so ipa tó pọ̀ lọkùnrin kó ọkùnrin ló nípa tó pọ̀ gẹ́gẹ́ bí ìbí ìdáhùn. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún bẹ́ẹ̀ ṣe bá mi dá sí ọ̀rọ̀ yìí. Tó tá bá wojú aago kódà àti gbìyànjú kọjá bí ó ṣe tó gan mo máa ń fi àyè sílẹ̀ nítorí àwọn tí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí ká máa wo bá fẹ́fẹ́ ṣe ń fẹ́ sọ́tún bá ṣe ṣe ń fẹ́ sósì ṣùgbọ́n kókó ọ̀rọ̀ wa lẹ́yìn bẹ́ẹ̀ ni ẹ ṣe mò ń wo bóyá rí ẹni tí mi ò tí ì pè kán bá wa dá sí ọ̀rọ̀ ó dàbí ẹ̀ ń pé ibi tí mo fẹ́ lọ ń sìn mo fẹ́ fi àdàgbà ọ̀rọ̀ yìí mo fẹ́ fi kọ́ ibi tí mo fẹ́ fi àdàgbà ọ̀rọ̀ yìí kọ́ sí mo fẹ́ pe àwọn tí mo pè kí wọ́n wá là wá lóye káwọn náà sọ ọ̀rọ̀ tó máa fi kó gbá ọ̀rọ̀ yìí nílẹ̀ ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ Ayọ̀dèjì Philip màá ní kẹ́ jókòó tẹ́ ẹ bá jókòó tẹ́ bá move you will be losing the network so your closing remarks please látọ̀dọ̀ Ayọ̀dèjì Phillips. màá jókòó pẹ̀lú yín lónìí mo fẹ́ ṣètùtù kẹtẹ́lẹ̀ ní bọ́ọ̀dù màá ti dé. ẹ ṣé mo dúpẹ́ Ayọ̀dèjì ṣé wàá bá wa ọ̀rọ̀ ẹ ṣé mo dúpẹ́ ọba ń kí yín. Kábíyèsí ní àbúkúrí balẹ̀ orí adé o. Gẹ́gẹ́ bí mo sọ ní àkọ́kọ́ èmi ni ọmọ wọn ní Ògbómọ̀ṣọ́. Ní àkọ́kọ́ gẹ́gẹ́ bí àkọ́rí tẹ́ gbé síwájú wa wípé olórí bá gbogbo wa lọ́tùn lósì àti wọ́n ti sọ ọ̀rọ̀ tó pọ̀ jù ṣùgbọ́n èmi á tún wá kí àwọn ẹ̀yin tẹ́ ẹ dúró dè mí kókó ń tẹ́ ẹ fẹ́ ká mú lọlé ni mo béèrè o kókó kí lẹ fẹ́ ká mú lọlé tábà máa fi parí ètò yìí. àti ẹ̀gbọ́n mi ní àṣeyọrí tábà máa ní àṣeyọrí ní ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ padà sí ìṣẹ̀ǹbáyé ibi tí a ti ṣẹ̀ wá gangan tí a ti sọ bí mo sọ lákọ̀ọ́kọ́ pé ẹni bá gbàgbé orísun ọmọ tó bá gbàgbé orísun kábíyèsí máa ṣe bí òwe o ẹ foríjì mí. ẹ̀rí mi pa bí ọba gbàgbé orísun rẹ̀ ó gbé ni màá fẹ́ kí gbogbo pé bá máa sọ pé àti àwọn bàbá wa Ọọ̀ni òrìṣà gbogbo kan kí àwa padà sí orísun wa ibo láti ṣe àṣìṣe tí ilẹ̀ Yorùbá fi ń jì. Kí ni àwọn ìta ti ṣe tó ọmọ Yorùbá tí a bá lè mú àwọn nǹkan wọ̀nyí kúrò mo ní ìdílé tí àwọn ìyókù fi ń ṣe kí ni bá ń pè tọrọ pé àìṣe wò báwọn Yorùbá ṣe ń ṣe tiwọn. Nígbà pé olùtọ̀nà Ifá ọ̀rọ̀ mi Ifá yóò tọ́ wa tọ́nà náà. Ifá ni ó sọ pé báyìí láà ṣe ṣe bí láti ṣe ẹsẹ̀ gbé nì. Ọ̀rọ̀ fádà bíbá pé pé Ọlọ́run máa sọ pé ọ̀nà tó gbà ní táwa sọ pé ọ̀nà gbà ní tiwọn nípa ìwé àkàjù. Ṣùgbọ́n tá a bá lè padà síbi tá a ti filẹ̀ ní tá a kọ́kọ́ fi sílẹ̀ tá a kọ́kọ́ pé mọ́ tá a bá padà síbi rẹ̀ mo ní ìgbàgbọ́ ìpínlẹ̀ Yorùbá ó dáa. ẹ ṣeun mo dúpẹ́. Ọlọ́run Olódùmarè jogún wa ní ìpínlẹ̀ Yorùbá. àṣẹ. Bàbá ṣe tí Ògbómọ̀ṣọ́ la fẹ́ sọ ní aṣú. ẹ ṣé mo dúpẹ́ ẹ jẹ́ kí n rìlíìsì màá fẹ́ kí. Kaṣú tó wà ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ nípa mú lọ́kùnkúndùn èmi ní ìgbàgbọ́ wípé ilẹ̀ ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá yóò gbèrú
mo kàn fi kaṣú ṣe àpèjúwe ni àwọn nǹkan mẹ́rẹ̀mẹ́rẹ̀ tó pọ̀ ní ilẹ̀ Yorùbá ó pọ̀ tó yẹ pé tá a bá ṣera wa lọ́kan. ẹ ṣeun aboru àbọyè ẹ jẹ́ kí mo fẹ́ babaláwo ẹ dákun kí ni kókó ọ̀rọ̀ tẹ́ fẹ́ ká mú lọ sílé ní àṣálẹ́ kí wá fi sílẹ̀ kẹ́lẹ́ lọ ṣe tutù tó kù tẹ́ fẹ́ ṣe aboru àbọyè yẹ bá mi dá sọ̀rọ̀ náà. Ọgbà tán kókó ọ̀rọ̀ tí mo fẹ́ kí kókó ọ̀rọ̀ tí mo fẹ́ ká mú lọ sí ilé lónìí ó ní wípé ìkóra ẹni ní ìjánu ìfẹ́ àti ìṣọ̀kan tí a bá ní ìfẹ́ àti ìṣọ̀kan ní ilẹ̀ Yorùbá ohun gbogbo tí a ti sọnù ó ti di ohun tá ó rí padà. Mo fẹ́ kí a mú ìfẹ́ àti ìṣọ̀kan ká mú ní kókó nínú ilẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá pàápàá jùlọ nínú ilé wa. Inú ilé tí ìfẹ́ bá ti wà dandan ni kí ìfẹ́ ọ̀ràn àdúgbò ìfẹ́ bá ran àdúgbò dandan ni kí ìfẹ́ ọ̀ràn aráàlú. Ìfẹ́ àti ìṣọ̀kan ó ṣe pàtàkì. Ẹlẹ́dàá kò ní jẹ́ kí ilé ẹnìkọ̀ọ̀kan wọ́n bàjẹ́. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Yorùbá Council of Youth lápapọ̀ Ẹlẹ́dàá kò ní jẹ́ kó bàjẹ́ o. Ọ̀rúnmìlà ní wàràwàrà májà adífá fún Ọ̀rúnmìlà fún Fábíyọ̀ nítorí tèmi bàjẹ́. Ọ̀rúnmìlà dákun má jẹ́ ó torí gbogbo wa bàjẹ́ o. Wàràwàrà májà ẹ̀là mọ́ má jẹ́ ó torí wa bàjẹ́. Ẹlẹ́dàá ò ní jẹ́ ó torí ẹnìkọ̀ọ̀kan bàjẹ́. Gbogbo àwọn bàbá wa gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ẹ̀sì ń darí wa nínú ètò Yorùbá Council of Youth káàkiri ilẹ̀ àgbáláyé a ò ní fi yín ṣàwátì. Pẹ́pẹ́pẹ́ báyìí ni owó ṣe nílé arọ́ Ọlọ́run Olódùmarè fi igba mẹ́lẹ̀ irí omẹ́lẹ̀ igba mẹ́lẹ̀ wọ́n jẹ́ ká jọ ṣe pẹ́pẹ́pẹ́ o. Ire ò ní bọ́ sọnù lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ọ̀rúnmìlà lọ́rùn òkè babaláwo alákẹ́dùn lónìí bàbá alákẹ́dùn wọn ní kọ́ alákẹ́dùn orúkọ wọn ní ire ò ní tọwọ́ ẹ̀ bọ́. Ìfádà kò dábọ̀ fi lẹ́nu pẹ́ jẹ́ kí ire ó bọ́ sọnù lọ́wọ́ wa ẹ̀mú alágbẹ̀dẹ kì í mú orin kọ́bọ́ gbogbo orin tẹ́lẹ̀ kọ̀ọ̀kan bá gbá mú kò ní bọ́ sọnù lọ́wọ́ wa o. Àfọ̀gbóhùn gbogbo wa ní ọgbà o. Ìta wí Olódùmarè yọ fàṣẹ sí o. Àríbẹ̀ àṣẹbẹ̀ o. Àṣẹ ìyá mi. Àṣẹ àríbẹ̀. Ẹ ṣé mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín akú dìde òní mo dúpẹ́ o. Ẹ bá mi kí gbogbo wọn l'Ógbómọ̀ṣọ́ o. Ẹ ṣé mo dúpẹ́. Mo yọ̀ǹda yín ó yá ẹ jọ̀wọ́ àwọn méjì ni mo fẹ́ kàn fọhùn sí. Arábìnrin wa kí lẹ rí sọ sí kí ni ń tẹ́ fẹ́ ká mú lọlé. Ọ̀dà. Mo fẹ́ ká mú nǹkan lọlé pé ká máa sọ òtítọ́ nílẹ̀ Yorùbá ká dẹ̀ má máa pẹ̀gàn ara wa mọ́ nítorí pé ẹ̀gàn kò jẹ́ ká gòkè. Àti ẹ̀tanú ara wa ti tá bá ti fi ẹ̀tanú sílẹ̀ tá dẹ̀ pẹ̀gàn ara wa mọ́. Gbàgbọ́ pé àgòkè dẹ́ àwọn ọkùnrin wa gbogbo ohun tó yẹ kí ọkùnrin máa fi jẹ́ olórí kí wọ́n máa mú lò. Èmi ni owó ọbẹ̀ ni o. Èmi ni téèyàn bá sọ pé òun jẹ́ olórí ó gbọ́dọ̀ ní ìlànà tó máa gbé sílẹ̀ nínú ilé kí àwọn ọkùnrin wa náà yí padà. Àwọn ọmọkùnrin ìwòyí ìsìn àwọn ò tiẹ̀ ready àti responsible. Ọlọ́run ó bá wa kó sí wọn nínú. So mo fẹ́ tá a mú lọlé kókó ni pé ká sọ òtítọ́ bí àwọn ará àtijọ́ ṣe ń sọ òtítọ́ nítorí òtítọ́ yẹn ló ń jẹ́ kí wọ́n rí ọ̀nà gbà ó dẹ̀ jẹ́ kán ní ìlọsíwájú tí òtítọ́ yẹn bá wá padà sílẹ̀ mo gbàgbọ́ pé even láti àdọ̀ àwọn olórí wa tán bá bẹ̀rẹ̀ sí ní sọ òtítọ́ a ó lè ní ìlọsíwájú ká dẹ̀ mú ẹ̀tanú kúrò àti ìmọ̀tara ẹni nìkan láàrin àwọn ọmọ Yorùbá. Ẹ ṣé mà. Ẹ ṣé mo dúpẹ́ púpọ̀ tó òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀ láti Los Angeles kí ni ire tẹ́ fẹ́ kí n máa kó lọlé báyìí o. You need to unmute yourself. Ṣé tí ń gbọ́ mi báyìí? Ẹ ṣeun ìyá wa, a ó máa rí yín bá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ tí a bá ń sọ̀rọ̀ ìpèníjà náà, ó yẹ kí a sọ̀rọ̀ ètùtù. Gbogbo ètùtù náà kọ́ ni ẹbọ rúrú. Irú ètùtù tí
bá ní pé kí a ṣe lórí ọ̀rọ̀ wa àwa ọkùnrin ilẹ̀ káàròjìrì ilẹ̀ Oòduà tí a nígbàgbọ́ wípé olórí ni wá láti ìgbà ìwáṣẹ̀ òun náà ni wípé a ń láti sán àmúre wa gírígírí náà ni wípé kí iná wa tó ti ń jó àjórẹ̀yìn kó má jó àjórẹ̀yìn mọ́ kí ọ̀pẹ́ ìbìtì wa kó máa ré síwájú ọ̀nà wo la wá gbègbà òun ni wípé kí a padà sẹ́yìn ká lọ wo bí ìṣẹ̀dálẹ̀ ṣe lé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí olórí ilé kò dìgbà tí èèyàn bá dé òkè gíga kó tó bẹ̀rẹ̀ sí ní ṣe àṣemáṣe yẹn àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ báyìí láti máa rí láàrin àwọn ọkùnrin ìgbàlódé fún àpẹẹrẹ bíi àwọn ọkùnrin tí wọn ò ní fi owó ọbẹ̀ lẹ̀ tí wọ́n á lọ sí ọ̀dọ̀ onípẹpẹ soup tó jẹ́ pé owó iyebíye náà máa bẹ̀rẹ̀ sí ní fi gbé Suzy yoyo bẹ̀rẹ̀ sí ń kówó lé dà síta irú àwọn ìwà báyìí náà ló máa bá wọn dé ipò bíi gómìnà bíi speaker of the house tí gbóbìnrin lọ sí fi owó ìlú gbóbìnrin lọ sí Dubai lọ bẹ̀rẹ̀ sí ń ra oríṣiríṣi nǹkan mèremère irú àwọn ìwà bàjẹ́ báyìí kò síbi tá à ti ní rí ìṣe ilé gẹ́gẹ́ bí a ṣe ń tò ilé wa náà ló máa gbé wa dóde tá a bá wá di kọmíṣánná ni o àbí a jẹ́ gómìnà èyí tí n bá tún sọ gẹ́gẹ́ bí òtítù bí ọ̀rọ̀ yìí náà ni pé ipò ibi tí ìṣẹ̀dálẹ̀ Yorùbá tó fi obìnrin sísẹ̀ ìgbàgbọ́ tèmi ni wípé àwa tá a pinnu ra ní aṣíwájú ìgbàlódé a kọ̀ a fobìnrin síbẹ̀ kí ó bá àtùbà kí ó bá àtúnṣe a ń láti gbà wípé pàtàkì ní obìnrin nínú òṣèlú kì í ṣe pé ká yan gbogbo kọmíṣánná kó jẹ́ pé a yan kọmíṣánná mẹ́wàá báyà obìnrin yan kan péré àbí síbẹ̀ ara títo ìlú bóbìnrin ṣe ń to ilé tábà fojú ṣùnkùn ọ̀rọ̀ ṣùnkùn kí ọkùnrin tó dé ipò mímọ̀ ojúṣe ni Elédùmarè ti fi obìnrin sí ipò bẹ́ẹ̀ fún àpẹẹrẹ ìjọ tí obìnrin tó bá ti bẹ̀rẹ̀ nǹkan oṣù ìjọ náà ló ti yàtọ̀ sí gbogbo àwọn ọkùnrin ẹlẹgbẹ́ ẹ̀ nítorí pé kí ni ìmọ́tótó fún ọmọ ọdún 12 tí ó ń ṣe nǹkan oṣù ju ọmọ ọdún 12 ọkùnrin lọ àti lè máa bẹ̀rẹ̀ sí ní ronú nípa bí ọ̀sẹ̀ọ̀sẹ̀ ọjọ́ ṣe ń gorí ọjọ́ ó ṣe pàtàkì fún ọmọ ọdún 12 bẹ́ẹ̀ tó jóbìnrin ju ọmọ ọdún 12 tó jẹ́ ọkùnrin lọ nítorí náà àti lè máa ronú jinlẹ̀ nípa ọjọ́ iwájú tí obìnrin ti ń rò láti píníṣí láti bẹ̀rù sí wà ń kékeré ó ní oríṣiríṣi ìrírí tóbìnrin ti máa ní nígbà tóbìnrin bẹ́ẹ̀ bá dàgbà àwọn ẹ̀kọ́ tó ti kọ́ nípa ṣíṣebẹ̀ nípa fífọṣọ nípa mímúlérò yẹn náà ó lè gbé wá sídìí òṣèlú láti jẹ́ kí òṣèlú wa kó tùbà kó túṣẹ nǹkan méjì bẹ́ẹ̀ yẹn mo nígbà wípé ó ṣe pàtàkì ìkíní kí ọkùnrin kó mọ ara ẹ̀ gẹ́gẹ́ bí olórí kó dẹ̀ gbé ìgbésẹ̀ akin gẹ́gẹ́ bí olórí kó má máa bẹ̀rẹ̀ sí ní ná owó lédà síta wọ́n ṣe ń ná nídìí pẹpẹ soup náà ń gbé owó òṣèlú náà ń gbé gbì lọ bẹ̀rẹ̀ sí ń ra oríṣiríṣi wòsíwòsí lókè òkun ìkejì ó ní pé kí a mọ ipò obìnrin nínú òṣèlú bí àwọn bàbá wa wọ́n ṣe fi lọ́lẹ̀ fún wa wípé kí eku kó bá kí bí eku kí ẹyẹ kó kí bí ẹyẹ ẹ ṣeun. tó tẹ bá ṣe darapọ̀ mọ́ wa orí ètò yìí la wà àgbà kò ní tán lẹ̀ Oòduà èmi lè rẹ́lú tún wá ṣe o mo dúpẹ́ lọ́wọ́ òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀ fún ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ ní èdè Yorùbá ẹ jẹ́ kí n tẹ̀síwájú kí n wá wo àwọn méjì péré sí tí wọ́n lè bá wa fi ọ̀rọ̀ ìkẹyìn ní àwọn ohun ire tá a lè mú lọlé lórí ìjíròrò wa lénìí lórí àwọn ọkùnrin Yorùbá ipò aṣíwájú àti ọjọ́ iwájú Yorùbá. If you just join me, thank you very much. We're just coming to the end of the program. The topic has been interestingly discussed
What's the topic? Yoruba men, leadership, and the future of Yoruba nation. Just rounding up, I've got two further guests in the studio to help me to focus on what we should take away from what has been quite an interesting session. I'm going to invite just two people. One is Alagba Odedeyi, and the other person would be Barrister Ogunwinde. So, Alagba Odedeyi, Hilary sọ kí ni àwọn ohun rere tẹ́ fẹ́ ká kó lọlé ní ọjọ́ òní nípasẹ̀ ìjíròrò yìí. ṣé lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ti sọ ṣáájú náà ti sọ tẹ́lẹ̀, I think gbogbo nǹkan tá à ń sọ náà ni pé ká mọ ojúṣe wa ní ṣíṣe gẹ́gẹ́ bí ọkùnrin, kí àwọn obìnrin náà dẹ̀ ní kí wọ́n mọ̀ wípé àṣà àti ìṣe ni pé ká máa foríyìn fún ọkùnrin. Bó tilẹ̀ mú kó jẹ́ wípé àwa la ṣì ń kópa láwọn ọ̀nà kan lásìkò tá a wà yìí, ká sì máa fi ọ̀wọ̀ tó bá tọ́ fún baálé ilé ká sì máa fi fún wọn. Nígbà tí a bá fi wá kẹ́kọ̀ọ́ tá a fi kọ́ àwọn ọmọ wa láti wà yìí lọ ní ìsìn wípé ojúṣe ọmọkùnrin leléyìí, ojúṣe ọmọbìnrin leléyìí. Gẹ́gẹ́ bí lọ́kọláya, àgbájọwọ́ la lè fi gbẹ́rù dórí. Tá bá ti tún lé wa ṣe dáadáa, a máa lè tún òde ṣe. Gbogbo wípé àwọn ọkùnrin ń kùnà lójúṣe ní ìṣe ìlú torí ilé ló ti wọ́ wá. Tá bá ti tún lé ṣe, dandan pé ìlú máa dára, ìlú máa tòrò. Mo dẹ̀ nígbàgbọ́ pé bóyá nínú àwọn ìta máa ṣe lọ́jọ́ iwájú, kókó tẹ́ sọ nípa ọ̀rọ̀ ìfẹ́, ṣé àṣà àti ìṣe ni kọ́kùnrin lè fẹ́ obìnrin méjì, mẹ́ta, mẹ́rin, àbí kò bẹ́sìn mu? Àbí tí obìnrin bá sọ pé kọ́kùnrin má fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin torí pé òun nífẹ̀ẹ́, ṣé lóòótọ́ ni? Ṣé ìfẹ́ òtítọ́ ni? Àbí torí pé òun ò fẹ́ wàhálà fáwọn ọmọ àti kò fẹ́ wàhálà fún ara ẹ̀? Ẹ ṣé. Ẹ ṣé mo dúpẹ́. Over to you now, Barrister Ogunwinde. Final thoughts on this matter today. Ẹ kú ètò ìlú mà o, and to everyone on the platform. I will quietly join words with the last speaker, and which is àgbájọwọ́ ni a fi ń sọ̀yà. Àgbájọwọ́ ni a fi ń sọ̀yà. Even if there is no love, there should be honesty in a home. All right? And then the party who are in that relationship should make sure they work as a team. So they pé ọwọ́ ọ̀tún wọ òsì, òsì wọ ọ̀tún, lọ́wọ́ ṣe mọ́. So I will say again and again, pé look, it's not just about kí ọkùnrin kó fi owó ọbẹ̀ sílẹ̀ nínú ilé. Ìyẹn nìkan kọ́ ni ó máa fi jẹ́ kí wọ́n jẹ́ olórí. The most important thing is there should be understanding in a home, and people should work as a team to build a home. And once our home is built, okay, our town will be built, our country will be built, and our nation that we desire for will be built at the same time. Ire. So, Ashe, if you've just joined me, we are just about to say goodbye. It's been another episode of Agbakonitoni Oduduwa, and it's a prayer. It says, may we never lack elders in Odua land. And I say a resounding Ashe. This is a session that focuses on problems, or shall I use the word challenges, issues, another appropriate word, and consequently, solution-driven gathering on Zoom. I am the host, Erilutu Ashe. Erilutu Ashe is also known as Erilu Ajun.
or Lojaye Ajum being an ancient name. Let me go further and say it's been a privilege to be joined today by Alagba Fajimi Ayodeji Phillips, who is actually a national publicity secretary for an organization called the Reformed Youth Movement of Nigeria, an educational consultant. And Obomoshama, it's equally always a delight to have my favorite lady, I call her Mama the Mama, Chief Mrs. Abiola Adeyemi, a businesswoman, successful businesswoman who juggled business life, home, and also dared to stand for gubernatorial election for Lagos State of all states. A round of applause for her. Always a delight. She's a very hard worker. Just thank you very much indeed. Let me also move on to a very important guest all the way from Los Angeles. Thank you very much for staying awake. It's early hours in Los Angeles, or shall I say California to be more precise. And I fondly call him, and everybody calls him, Ojishe Ishedale Alagba Oluwabunmi, who is a biomedical researcher and a Yoruba enthusiast. He's been in California for 30 years. One of my lists for deportation back to Nigeria at the earliest time possible. I have my eye on a number of people. Now, let me not forget also to say a very warm welcome to Alagba Odede. You never met before, all the way in the United Kingdom. He is a significant campaigner for what is right, what is just, in the interest of minority communities in a niche area of England known as Middlesbrough. I want to wish you continued success. I must also remember, I've known him for years, Barrister Ogunrinde. For many years, he's been there, providing assistance, often without asking for money, or those who are in need of support on a variety of legal matters. Alashe Yorini, Alashe Yegini, Alashe Gbaile. Thank you so much for all you've done, because I have a long list of those you've been able to facilitate quality legal services too. And I can remember one in particular that I know will always sing your praise. I will never cease to do so too. Thank you always for being there. I want to thank Alagba Fabumi, first time seeing him too. Both of us have this wonderful responsibility for Yoruba Council of Youths worldwide. Always there, providing guidance. Agbajowo la fin soya, owo kan ko se gberu dori. I mustn't forget Alagba Ojerinde. He joined me earlier on, and in a host of others who came in to contribute to what we must continue to facilitate. Soros okay. You see, me too, I'm a young person now. Soros okay is a new thing. It's not only answer with Soros okay. We must always facilitate sharing of our innermost truths. Wọ́n ní pa ohun mọ́ agogo lẹ́nu, ayé ò ní pa ohun mọ́ wa lẹ́nu. I am a great believer in encouraging people to talk about issues and talk about issues and talk about issues. Mama the Mama, she's always on the groups. Alagba Ogunrinde, Alagba Ayodeji Phillips, Eshe.
one question, for 21 days, we've been looking at different issues. There's the allegation that Yorubas don't think. We don't think because far too often we keep quiet. And instead of using our WhatsApp time on this social media, sharing our thoughts, we'll be doing cut and paste. We'll pick up from here. So let's say today has been illuminating. Let me run through some of the things I'm going to take away from here. Thank you, Ojisha Shadale. From the beginning, you made it very clear. Women are important. Alagba Aziz Olaide from Mauritania, I haven't forgotten you. I know you've been in and out. He's always with me too. He's Olori Odo in Mauritania. We have a contingent, quite an unusual group of Yorubas in Mauritania. Delight to meet with them, and it's delightful to see a lot of what they get up to. Cherished privilege to know them. Struggling to Alagba Aziz Olaide Motikinyo, he's having challenges with the network. Mauritania, a French-speaking country, yet the Yorubas, they are also very interesting. Some have never been to Yoruba land before, but they were born in Yoruba land. They were born in either Mauritania itself, or Cote d'Ivoire, or Senegal, or Gambia, and they sort of interrelate. So when you come across somebody, you say, this one is a Yoruba, but the Yoruba is totally different because of the influence of the environment they've lived in. Is that different from England? No. Is that different from Brazil? No. So today, what am I taking home? Alagba Shadale made it clear that women cannot be left out of this leadership affair. He made it quite clear that if men are going to be leaders, the women have got to be involved. And it may not be palatable, but after all, the women brings this men into the world. And it's their responsibility to enable them to be sons, to be young men, to be men, by ensuring that they are in touch with who is supposed to be their father. And also, as Alagba Ogunrinde said, I never underestimate love. I may not link it to the Western emotional attachment. I don't believe in it. I don't believe in it. Now, I will say, unless a woman really loves the husband and believe that that love is not going to bring in gains that is for her own best interest, I mean it. Unti ọkọ yẹn tó bá máa fi ṣoríire ní pàtàkì, kì í ṣe unti obìnrin yẹn máa fi ṣoríire. It is, you love a man if everything he wants, everything he needs, everything he desires, you facilitate it regardless of the pains it may cause you. That is what I call love. It's not the other way around. That's everything that is going to make you comfortable is what you want. And referring back to Alagba Odede, I don't believe in one man, one wife. It's not our way. We'll come to that next time. Ọlọ́gbọ́n méjì ní Yorùbá, Yorùbá kì í ṣe ọlọ́gbọ́n kan. We are close to nature, we Yoruba people. Look at yourself from your eyeballs. You got 2 eyes, you got the holes, 2 noses, 2 lips, 2 ears. Everything is 2. Ọlọ́gbọ́n kan lẹ́nu tó bá níyàwó kan kì í ṣe ọlọ́gbọ́n méjì. You must always have an alternative. That's the way of our ancestors. I'm afraid we will look at that in more details. I'm an Orthodox. I don't see the grounds for one man, one wife. No, I don't see the grounds for it. It doesn't even help parenting that we need. Parenting, it doesn't teach children to be able to share across differences. It doesn't help them. It doesn't help them at all. It makes them too singular.
But all this issue of Allah Shokon, I've said it before. Now, me and my husband, I don't believe in it. It hasn't helped us. As I said, family setting is supposed to be where a lot is learned. I grew up in a family compound, and I know, I still see how it operated. So I want to take away today that love means different things. Once upon a time, this is what it was. Today, the reality is there are many women who are emotionally attached to men. And there are many men who are constructively or destructively over emotionally dependent on women. And I cited an example. Take a look at the profile picture of any man, Yoruba man in future. You see, it's a Yahoo picture that the person has put there. Profile picture. So no. What is that telling me about you? Please. Sometimes I don't answer some people needing my help because I assume it's a woman when it's supposed to be a man. Then I've got a man and I've got a female's photo, and I'm speaking to a man. Please get your head into the right place. Again, I ask myself, why? What is that all about? There may be perfectly good reasons for that, because social media is an arena for sexual harassment. Somebody once told me, what am I taking away? Oh, what bear? Yeah, definitely. Chop money, very important. And although whether we are given or not, where there is genuine love that is in the best interest of the man you say is your husband, then you're on track, whether it is painful to you or not. We've also been told quite clearly that as far as the role of leadership is concerned, we need to enable our men to be proper men. We need to revisit the nature of governance we've got, which remarkably, in many instances, we can talk about Patience Jonathan Goodluck. That's the most recent. We can talk about Babangida, but we can also talk about Mama Awolowo. Compare the three, not the same. So we have a lot to learn about leaders of the past. If we don't have anybody whose life we can learn from, we have S.L. Akintola, we have M.K. Abiola, we have Herbert Macaulay, we have Chief Obafemi Awolowo, we have Papa Adedibu, and quite a number of others. So let me bring this program to a close with sincere gratitude to all of you for the expenditure of money on data. Zoom costs quite a bit of money. Abudin Tomi Osa, Biteti Mukoni Tombe. Modupe púpọ̀ lọ́wọ́ yín, wọ́n ní Adélébáre, Àrìnàkórè, Àfòyá ibi o. Wọ́n ti ní àgbájọwọ́ la fi ń sọ̀yà, wọ́n lọ́wọ́ kò ṣe gbẹ́rù dórí. Ẹ̀yin ò ní dẹ́rù tí yín gbé. Nítorí pé ọ̀tún ire, òsì ire, ire tó bá wà níwájú ẹ̀yin á tètè bá, èmi náà á tètè bá. Gbogbo ire tá bá fi sẹ́yìn á sáré tètè á wá bá wa. Wọ́n ní odùfà kan ló sọ bẹ́ẹ̀ fún wa, ó ní kámúrà gbàtàràgbà, ó ní kámúrà gbàtàràgbà, ó ní ìwà là ń wá ìwà. Gbogbo kí n ta bá ń ṣe láyé, anything that Yorubas are supposed to be involved in, good character is what is number one. Ìwà pẹ̀lẹ́ in all we do. For those of us who believe we've got it, I pray that we shall continue to be able to be in the company of ìwà pẹ̀lẹ́, good character, including sùúrù in all we do, including wishing each other well, including selflessly. Nobody spoke about selflessness. Selflessly, leading without expecting any gain. May we continue to be empowered
by our Creator along the line of goodness. For Almighty God is nothing but good. And so I want to say goodbye to you out there, wishing you all the goodness that can come before you today and forever. I want to say to all my guests in the studio and all my viewers, oh, Diba.